bàbá mi mọ́ jọ̀wọ́ má ṣe lé mi lọ́dọ̀ rẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí lè débẹ̀. Ọjọ́ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní. Ọjọ́ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní. A ó fayọ̀, a bú sáyọ̀, a ké hallelujah. Ọjọ́ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní. Akínọlá Adéṣeyẹ Adébọ̀wálé òkú ọdún òní. Owó ọkọ̀ Títílayọ̀ bàbá Olúwaṣìkẹ́mi. Jẹ́mbá relé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ ọlọ́mọ Ìjẹ̀bú Òde. Ọmọ alárẹ̀ ọmọ bàǹtà ọmọ Awùjalẹ̀. Ọmọ aládìyẹ ògògò mọ̀gà. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún o. Ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ ìtàǹtẹ̀bọ̀ níjẹ̀bú Òde. Ọmọ àfìdípọ̀tẹ́ mọ́lẹ̀. Ọmọ bóròjà bóròsùfì. Ọmọ adìyẹ balókun omi lílí. Ara orókun ara ọ̀rẹ́dìyẹ. Ọmọ dúdú ilé kò mọ bẹ́ẹ̀ ṣe pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé ọmọ èrè níwá. Ìran Ìjẹ̀bú ló kọ́ náwó dọ́là kóyìnbó tó dé. Ọmọ onílé ńlá ọmọ aláṣọ ńlá a máa ju ẹ ṣe. Òkú ọdún òní àṣeyí ṣàmọ́dún lọ́lá Ọlọ́run ọba. Ìwòye àmọ́dún mo ní ìgbà lé rẹ̀ lé ní. Owó lé rẹ̀ lé ní. Ọmọ lé rẹ̀ lé ní. Ó wá ní fọdún èyí ṣàṣemọ́ láṣẹ Èdùmàrè. Dr. Adéṣeyẹ máa gbọ́. Ó mú yín látinú ìrà wá. Ó fẹsẹ̀ yín sórí àpáta. Ó forin dídùn sí yín lẹ́nu. Orin ayọ̀ hallelujah. Ó mú mi látinú ìrà wá. Ó fẹsẹ̀ mi sórí àpáta. Ó forin dídùn sí mi lẹ́nu. Orin ayọ̀ hallelujah. Àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó tí ẹ fi yan fàǹdà. Àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó tó fi dán lọ́dọ̀ yìí. Àánú rẹ̀ lèmi rí gbà ó tí mo fi yan fàǹdà. Àánú rẹ̀ lèmi rí gbà ó tó fi dán lọ́dọ̀ mi. Bí ẹ ṣe lù ló ń dún fún yín. Ìwọ lòkúta táwọn ọmọ lẹ́kọ̀ọ́ wá di pàtàkì múlé. Ìwọ ẹni ẹ̀gbọ́n ọjọ́ sí wọ́n wá ń wẹ̀ wọ́n tún ẹ wò. Ṣé bá àánú rẹ̀ níwọ rí gbà ó tó fi dán lọ́dọ̀ rẹ̀. Àánú rẹ̀ lèmi rí gbà ó tí mo fi yan fàǹdà. Àánú rẹ̀ lèmi rí gbà ó tó fi dán lọ́dọ̀ mi. Èmi ni Olúwa má ṣe bẹ̀rù ayé. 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 Kò sóhun tí ènìyàn lè fi ọ́ ṣe. Má ṣe bẹ̀rù ayé. Ìbáyé kan kò mà ní ká ọ. Má ṣe bẹ̀rù ayé. Àṣeyí ṣàmọ́dún lọ́lá Ọlọ́run ọba. Má ṣe bẹ̀rù ayé. Àtìlẹ́yìn a máa ti yọ lẹ́yìn. Má ṣe bẹ̀rù ayé. Èmi ni Olúwa. Má ṣe bẹ̀rù ayé. Àní má ṣe bẹ̀rù ayé mọ́. Má ṣe bẹ̀rù ayé. Ọmọ Ọlọ́run má ṣe bẹ̀rù o. Má ṣe bẹ̀rù